Oba Olore. Oba Olore. Bẹ́ẹ̀sì kọ́ lọ́run tó fi mọ náà ni. Alhamdulillah illadhi atani. Ọba tí o fẹ́ károra wa pin. Èmi ni nǹkan náà. Kíni. Tọ òrùkọ fẹ́ jẹ́ tọ wá nípa Ọlọ́run ò ka. Tọ nípa Ọlọ́run ò ka. Kí ló ṣubú tí ọ? Kíni nǹkan náà. Ọba lóhù. Náà. Bóò ni nǹkan náà ṣe fẹ́ tó Tọ́lọ́run ò lè yanjú ẹ̀. Tọ́lọ́run ò lè yanjú ẹ̀. Ó dọ̀fọ̀ ya ṣe kó sí. Sí. Bóò lọ wí. Alhamdulillah illadhi atani. Ló ṣe é mọ́ dàwọn láàmú. Àdá ìgúnlá máa tọ́ ìbá àrídání. Ẹ bá yòówù ẹ̀. Àdá ìgúnlá máa tọ́ ìbá àrídání. Sọlá aleika Allahu ya adinani. Mujaddid. Ya Mustafa. Ya Safwata Rahmani. Ọba tí máa ṣe nǹkan téèyàn ò lérò. Téèyàn ò lérò. Ohun tí ẹ̀dá bá rò kí ò lè ṣeé ṣe. Pé ò lè ṣeé ṣe. Ọlọ́run wàá ṣe. Ọlọ́run wàá ṣe. Ya Rabbi bi Mustafa adinani. Faghfir dhunubi thumma aslih sha'ni. Salla alayka Allahu ya adinani. Ya Mustafa. Ya Asaf wa Tarahamani. Ọba yìí. Ọba yìí. Ó ní alimọ̀ ọtí. Allah. Lílimọ̀ ọtí náà. Allah wa akbar. Gbogbo ẹni tí bá fún ni. Tí fún ni. Bí ti ń wí ní mọ́sálásí lẹ́nu. Bẹ́ẹ̀ni. Ọlọ́run náà ti ní tí ó fún padà. Ti ní tí ó fún padà. Gbìyànjú. Náà. Bó ti lè wò ó fún ọ tó kọ́ tó lè bòyàn. Kọ́ lè bòyàn. Gbogbo ẹ̀dá tí ìbá fún ni àlékún ò lè ba lọ́dọ̀ ọlọ́run. Kò lè ba lọ́dọ̀ ọlọ́run. Sàmà fọ́ọ̀kọ̀ sàmà ìwánà làkúrúbà. Àgbà kò ní kí wọ́n fi ahọ́rọ̀ yẹ̀yàn. Náà. Pèsè lágbájá. Lágbájá. Kò ní fún yín. Tó bá kọ̀rọ̀ ká bùyàn ní nǹkan. Gbogbo ẹ̀dá tí ìbá fún ni tí bá yẹ lọ́wọ́ ẹ̀ máa wòran. Tó bá ṣe sà. Kò ní rí nǹkan fàárí náà mọ́. Kò ní rí mọ́. Ọlọ́run ọgbọ́n kọ́. Èmi tí mo fún ọ wá ń kọ́. Èmi tí mo fún ọ ń kọ́. Ẹ jọ. Náà. Ọ̀rọ̀ mi ní alẹ́ yìí. Ọgbọ́n òdigi àáwọ̀ ọkùnrin. Àáwọ̀ ọkùnrin. Tọ́ ọ bá lọ ọgbọ́n tọ́ ọ fi kó nǹkan jọ. Tọ́ ọ na pẹ̀lú ọgbọ́n. Ipò agọ̀lọ́ kù sí. Ọlá. Ṣé tó dáyé lónìí. Tó dáyé lónìí. Ìyáálé adọ́kẹ́rin. Náà. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fún èèyàn nù tọ́lọ̀ ń fún wọn mọ́. Bẹ́ẹ̀ ni. Sàmà fọ́ọ̀kọ́ sàmà ayì wà náà làkúrúbà. Wà kàtọ́ bá rà bá ó wà hazọ́ mi àìní sọ́lá. Ẹgbẹ́ sókè. Aleika Allahu ya adinani. Ẹ bá ń wí rí. Ya Mustafa. Ya Safwata Rahmani. Àwa yin ànábì Muhammad. Sallallahu alayhi wa sallam. Aya zobu ya ifala wa kahila aini wa ya
بدر دجا ضياء عيني صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن. النبي النبي عليه السلام توني البخيل بوكو داتو باتي نيا ملعوني الله اني اكوني اني اكوني بعيد من الله الله بعيد من رحمة الله الله بعيد من الناس وقريب من النار الله صوتي لاهونا صلاهونا ان ياتي جنى صلاه وجنى صلاه بوغو داتي وبامونينو يسسي الله نا قلن جيو بولورا تي توري الله ونفراري الله ارى كل ذي بخل لدى الناس كافة بيه بلاهو تولاهو لدى قوية بعيدا وكان الله عنه بعيدا يوجينا ساوية يوجينا سيا ألو واجينا سنة ألو تجينا سي وأما سخي عند قومي محبب الله بوغو را تو با لي توره تو لي توره ايو في وو في anyone في ابا لو اي توره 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 ني واما سخي عند قومي محبب اجو نا سوغبون تو لون تو فون ني نكان سوغبون تو مو غو وعند إلهي لا يزال سعيدا بيبا تيلي توري تولي توري عند قومي محبب لودا وان جو لودا وان جو وفه وفه كودا أقباكو إيسي ينتي با توري أقباكو نيسي وي بارون أنا لم بكو لنتي بما توري وعند إلهي لا يزال سعيدا لودا لون تو داغا كو ني كو ني اولوري ري الله اولوري مو في مو في باتيزن توري ني مو سو دي اولوري ري مو سو دي اولوري ري ارا كل ذي بخل لدى الناس كافتا ساتين يا نبي نا بعيدا وكان الله عنه بعيدا اكي اوان افا وا اوان افا وا بابا ولاجي اغبا بابا ولاجي اغبا بابا افا اغبا بابا افا اغبا ارى كل ذي بخل لدى الناس كافة بعيدا وكان الله عنه بعيدا الله غوغو اوان افا وا غوغو اوان افا وا ان تا كومي مو لانو وا تا كو لانو وا اتان تا بي لون كولون جي اجو افا وا ني غوغو وا افا وا ان غوغو وا اما سخي كي واو عند قومي محبب الله باك وان تارا وعند الهي لا يزال سعيدا بابا واغ شيخ ادم وعند الهي لا يزال سعيدا بوغو اجي بابا لا جي اغبا بوغو وان tiwon ti lo lon ba ke won wa ma sakhiyo awon ya won lon ba ke won inda qaumi muhabbabun gugu mo ki won pata ti an lo lon ba ke won wa inda ilahi baba won wa si agbaye la yazalu sa'ida
Bebe lo ba kewa. Wa inda ilahi. Zumra. La yazalu sa'ida. Akiwa. Aranna sakhillana li jawadi wala ara. Bakhila lahu fil alamin khalilu. Bẹ́ẹ̀ bá ti ná àwọn ayé ò nígbà tí ẹ̀. Wọ́n nígbà tí ẹ̀. Ẹni ẹ̀kọ́ ni ó yà. Ẹni ẹ̀kọ́ ni. Mabruk. Na. Èyàn máa sáhún. Ìjẹ́gbajúmọ̀. Lọ́wọ́. Bẹ́ẹ̀. Gbogbo náà kọ́ lówó. Gbogbo ẹ kọ́ lówó. Ẹlòmíì àwọn ọ̀rẹ́ fẹ́ máa rí ọtí ẹ máa ń se nǹkan. Ẹ máa ń se nǹkan. Ọlápọ̀ gbajúmọ̀ jù ọ lọ. Aranna sakhillana li jawadi wala ara. Jo. Iwo ta won re re nfi oyo yi. An na fe ga akole ni gba. Akole ta ko ni. Bakhila lahu fil alamin khalilu. Jama. Na. Ẹnìkan bẹ tọ́lọ̀ ń sàánú. Ó sàánú ẹ̀. Ẹlẹ́nu kí ni? Náà. Gbogbo bí tí bá ń lọ òòrùn gbọ́dọ̀ pa. Kò gbọ́dọ̀ pa. Ẹ̀súnjú o máa ń tẹ̀lé ká. Ẹ máa ń tẹ̀lé. Òbúrú kò gbọ́. Aranna sa khilana ilijawadi wala ara. Jama. Bakhila la o. Fil alamin khalilu. Egbo. Na. Iwo nlo be. Nlo be. Nlo esujo yi. Nlo. Odun kan odun meji odun meta. Odun meta. Bi odun mewa ni fi nlo. Ni fi nlo. Torun ogboro pa. Torun ogboro pa. Fa inni ra'aytu al-bukhla. Inni ra'aytu al-bukhla. Fa inni ra'aytu al-bukhla yajri bi ahlihi. Fa akramtu nafsi an yuqala bakhilu. Olemi wa ri ni temi. Mo ri. Ra'aytu al-bukhla. Mori pe ahun. Yuzri bi ahlihi. Eni ba ti ni ahun ni o yeye. Allah. Won ma posele lori. Won ma posele ni. Won ma hole, won ma mo loju. Won ma mo loju. Yo koja won ni ki. Won ni ki. Bo si ki won ni down. Be. Fa akramtu nafsi. Afa ni mo wa ponra mi le tara. An yo kala bakhilu. Juki won pe mi la ahun lo. Fa akramtu nafsi. An yo kala bakhilu. Lo ma bo jama. Ni nbo. Pelu jire. Pelu jire. Na. O wa fe pade enikan lona gboro. O fe pade. Se pe ni ese ogbeji. Na. Ẹ̀sùn jọ sì ti bò lórí báyìí. Ó ti bò lórí bí ṣe bò tẹ́lẹ̀. Ìwọ tó fẹ́ kẹ́yìn olóyè rẹ ọ̀ ní rí yí ọmọ. Ọlá. Promise and fail. Kò síjọ tó fẹ́ dùn ìyànnú tọ̀ ní padà bá ló jẹ́ kẹ́yìn. Bẹ́ẹ̀ni. Fa inni ra'aytu al-bukhla. Jẹ̀mọ́ kí lèmi ń bá ká. Òní àti rí nkú tọ́nu. Ọ̀túnlá. Òun tún ti wà ní Zaria. Ẹ̀rù tí ń bà mí ni kan mọ́ ni a ìgbéraga rẹ pọ̀. Allah. Fàárí rẹ pọ̀ bàbá pé kì í dáhùn. Allah. Ẹ dákun tí ń bá dára ayé lóhùn. Ọlọ́mọ jẹ́ àti ìdárò ọ̀run lóhùn báyìí. Ami. Fa inni ra'aytu al-bukhla yuzri bi ahlihi. Ẹ̀rù ń bà mí kí n tọ́lọ̀ ń gbé sí mi lára ẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣé mo ti jẹ débì kan? Ṣé n sáhun sá? Ẹ sáhun. Fa akramtu nafsi. Bùlábàdé. Ayọ̀kan alábàkílù. Ètò wọn bọ̀ lọ́ọ̀kan. Ń bọ̀.
bi igun le taye be beni o wa nibi o wa mi esu jobo obo e wa ahun ahun oba lowo gbo o wa pelu yin ko de bi to ye ko ya ko de bi ti o ti ya bo se yanu o ba ya olorun lo ya so ya na pelu emi pe lagbaje oba mi lo boji mi yo lo ni bi ji mi yo ji fa mo se fe ko lo Olorun ni kilo se ti mo fun otele kilo se mo sanu re ni o se pa kilo fi merit e abi oda igba to ti ya ni to ya un iwo oji to ntele ku lori e ku lori e fa inni raitu ibukhla yuzri bi ahlihi o si wa ri ara le yin o ngboko lo keru o ko npa o wa ni ejo un lo bi ten lo in lo bi ten lo o le ma gbe oko na dile be ni bo lo bi tin lo ti e gbe dele ko to ma lo bi ti e abi ji o ja albarika mo to re amo yo ko to de tani to gbe lo ode ode ti o de oko lasan lo wa le won wo pa ngole sagbala eni gbe lo ti ko ri ona ra allah fa inni raaitu ibukhla ay ma yin kan tawon yan fowo ra to se pe nlo pa won allah yuzri bi ahli ay ma yin moto to pa olowo re to pa olowo e ti ori gbedele mo fa kiramtu nafsi ay yuqala bakhilu olo ni iji iji yani boji yen boji e sujo ku olori e ku olori e emi na mo ni tele mo ya loni be ni ma ya tele ku si bo se ya bayi e sujo kan ku olori e ni o ku nbe lo ba lo bo sori e ni to ya fun allah ona ni wo ma gbe lo wo ma gbe lo ma gbe lo nti e o di ti e inni fa inni raitu ibukhla yuzri bi ahli gbogbo to ba yayan ni ma lejo nu be ni e to wa bo lasuba to na fun ni nkan alo oro pin ni allah o fe da so fa ri olohun o da fun allah iwo lo wa ro po le da so yibo fa akramtu nafsi mo da so kan jodi oro na le allah abe gbo loni be ni an yuqala bakhilu eni na o ti de yen la loni Allah o wa lo fe se yawo o fe se yawo Benz 190 ene ka wa ni o ni ti e ladugo o wa lo ba baba o nlo moto yin fe lo o ni ko si problem jama o ni ko si wahala ko si wahala oko ya o ti mura nje lo gboko wa lo gbe wa ka ma lo bi ta ti se yigi bo se gbe oko sa lorun ijo yawo lo fi ojo etere si allah allah wa ma kana dha fadli fa ya bu khali bi fadli ha ala milaka ala qawmihi yastaghna an wa yudhimami Nabi yo ba nabi yo dun mi wa ma kana dha fadlin fa ya bu khali bi fadlihi ala qawmi yastagina ani wa yudhimami ala qawmi yastagina ani wa yudhimami awon alejo mi lati badanu wa ma kana dha fadlin obalo an te ma kinu fa ya bu khali bi fadlihi oko nla teri loni tarihun an te gbe wa fun enu ala qawmi yastaguna ani wa yudhimami chajada ala qawmi yastaghina an wa yudhimami obalo ate ma kinu te ma kini wa ma kana dha fadlin wan kinjere fa ya bu khali bi fadli on wa
to ni ola gbo e to ba lola faya bo khali bi falihi ibi ti mo bo ro de ti baba bo ro e to be se yawo e gbo dada bayi hajjal majid ben o wa lo ben kan pe yin lo moto yin benz 190 eh o wa lo ya o lo ya o wa o ya je mo ha olohun o fi lokan bale lo ba dojo yawo o dojo yawo e to si gboko sado o lo wa nsaka ki gbe igba mi o ti wa gbada eh o ti mura tan o ti ko fe ti o so moko o wa ndamu baba kan wa ni kini dola mu gan ani oko moto ti fi se yayi le yawo mi loni e to lo mu fun mi ti sa lo o ti sa lo o lo da na sibe ni oko mi ni o wa repo si o ni o wa fun loko o repo si o ni ma gun o su meta na yawo mada pada ma fi sako ka kiri wa ma kana dha fadlun fa ya bu khalli bi fadli jama naam eni o gboko fun yan dami lo ala qawmi yustaghna anni wa yudhimami igba yi lo omo re wa ni soro allah eni ti o wa ti won kejo lo waju e ti o so de yan pada o wa je eni ti baba re fun oko wala imi lo mo na waja wala mo na waja so mo so npa allah loni to ba ni soro to ju ba lo nbo po allah tori baba re ya mi loko ri o ya mi loko wajida kilen sie wajud jadid wasaid afid wazid tawakkal wa tub wasiduk wa kabir wa qum wasumi wajida wajud Tore. Jadid. Mo titi nku lo ji pada. Bi te titi mo jadid nu. Ben. Wajud jadid. Da gbianju. Wajud. Wajud. Ma tore ni. Ma tore. Jadid. Wajida wajud jadid. Wasa'id afid wazid tawakkal wa tub wasiduk wa kabir wa qum wasumi eh you man be dada wajida wajud tie tore jama tore jama tore jadid o ti nku lo leyin lo ji lo ji ti nku lo leyin jadid lo ri ni re wasaid jama na ta to bi ba pada wa aye to lo ba yan da pe pada lo ibi ti an fi si ko wa lori mo ben jadid kilo de ti bi oto ga ni ran yin ti o ti e wa si owo re lara baba ti ya re allah Jadid. Eh, Winnie, any jadid? Wajida. Eh, wajud jadid. Jud. La ilaha illallah. Wajida, wajud. Kilo siyato le tore se. Jadid. Wasaid, afid, wazid. Sa'id. Ayakum Allah. Ranyalo. Kilo de to le ran yan lowo kilo de wasaid afid wazid ninu to fi le ga ma lekun bo se wa ma lekun o kun yara re ri o paro aga re ri ko wa sin to lekun laye re bi ti fi o si ni abo nabao o lekun pa a so re o lekun batare o lekun gbe o lekun kilo de to lekun laye kilo de gbogbo pari odun lo ye ki mo wura re pe mo lekun abi mo dikun allah
odun tin kan ba ti lekun laye re o ga sinu wazid tawakkal wala farati olohun lo farati olohun wa tub toba n ko se lo tuba lo tuba wasduk ma sododo sododo ko sin ti o fi yan se rara o wa kabir wa ma pe olohun to bi allah akbar allah akbar wa qum wa sumi ma di de folohun wa sumi gba e folohun ko ba sori ibu allah wajida wajudi jadid jama e dami lo jama wa sa'id afid wazid tawakkal wa tub wa sinduq wa kabir wa qum wa sumi oro ti mo wan babo loro kini ti baba n babo o da mi lo mari maryam ah ti soro maryam oro kini o le tore abubakar ni ma tore fa nabi ju sallallahu alaihi wasallam eh yin wo rajere ase umar ma ti so sokan pe njo kan un bi ti abubakar be ni iwo to ba je ni waju ma sin mi kan sare tele o ti fe ba o oba lo na egbo lamileke egbo gugu e dati o ba ma sun waju won gbegbe koja won gba koja wahalil wahalil wasali sil wasansel sili wasali wasali wazin wasun wasin wasun wa anzir wa kabir wa astanirizir wazur wasu wadumi وهلل وهلل قال بقى نسمي ما بقى لا اله الا الله لا اله الا الله اه سمعنا لا اله الا الله وهلل وصلي صلي ما صلاه النبي صلي صل ما روكو ما وين يا ما جاني تي اوني سي سوتو وصلي وزن وسن وأنذر وبشر واستنير زير وزور ودومي أكبرت يا جيو أويا وهلل وصل سيل سيل وصل وزن وسن وزن ma ye ma won ara re wo ma won ara re wo mo ga si abi mo kuru si abi mo kuru si mo po si abi mo kere si abi mo kere si mo ni si abodiku o diku ni abopo si was no no won ara re wo e da ko e koju si mi won ara re wo emi won ara mi wo mo won ara mi wo be eni gba mo won o ki mo ri me mo ri ko mo lekun lore alhamdulillah gbogbo lati ba won ara re wo si won re wo igba to mo no ikoja legbere ko ni mo wa halil wa salli sil mabruku won re wo sil wa salli wa zin wa sun eni ba ku sipo ta ni wo mi ta ni wo ko ni ga ti eku ko ni ga ti eku o ri pori re o pe para so re ta ni wo mi ta ni wo mi se lo ni ori bi elede aja wa nbu oje tori fila osi to de to now wazin wasun jama now abakar wa ma leri gbe da kan lohun bicha umar ko o bicha abakar joke iwo to mo kan sare tele o ogbon ni ogbon o dede bi to de kan fe koja re allah iwo na le chaje ogbo na o elomi o tese mari doni ko ku bo se wa ni umar ba ri owo njo na orowo arabi ni ta le na o si bi tolo o ni mo le na allah arabi ni kila fe na o ni gbogbo nti mo ni mo da meji o ko kan le folo allah wa halil wa salli sil gbogbo nti mo ni ti mo ni mo da meji mo da meji arabi ni kila pese kale fa won ran re atomo re
oni daji re wa nle wa nle oju daji re na bi do gbianju Allah Abubakar bade anabi ni afen na o si bi tolorun ni oni elo elo anabi re lo seku fun family e oni mo se olorun ati woku Allah gbogbo ti woni mo fe na yan temi Allah ah umar ni mo wa gba loga gba loga bayi o jura won lo ben wa halli wasoli sili gbogbo ti ba da ko olorun si lori ti e iwu olorun o si wu o si o kan ra ni pom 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 la ben bom lo n yoro se bayi kan la kiasa won tan tun wa gbo wa si ben elomi ti wa le o ti bayi o lo bu nkan nu ben yo ma lu yawo re ni sare won ni alawo e ja bayi ah e ti o lopolo mo o ti si ere Allah elomi si ni eko lo mu nle yawo re eko ti o lakara ale ti se meme kale fun ben leyin asamu yo lo je tuwo rise pelu kesi ile re odun ama tadun yawo ato ma nbara o ti na o si ba cha o nibi ti o ti ni jere ti o ti ni jere eyan kun en se rayin beni ko da fun ko ni yo ni gbeyin ale ijale ja kain en to da oko to fe sile to da ni o ni le da wa ale abi iwo lasan lasan won gba ndoje fe pa hasan hasan omo ma nabi muhammad sallallahu alaihi wasallam bodo ko fe gboro ni wa lil wasali sil baba sil won ori pa now awa pe yawo re pe wa n ta n ja si ni head of state iwo yawo re to ba ti ba pa afon ni first lady Allah ko se to bi rin wa koja gegege ben iwo ra moto tuntun kan ya yawo re ko gbe loja oran to dari yo fi da ben je mo no anti anti rashida anti surura on ki o nlo kabo eh yo ba se were were bi popo na eh wa halli wasali sil sil wasali wazin wasun gbogbo do satan ni Nigeria ta lo sako to yawo won won yi se faari ya won ni ma ko ba won awon ni obiri bo se gbo ba won la tun fun won ni 20 billion kin pe lowo sin se pe apeya nunu ben o ni ba ipa ki le fi pa se boni abada o fe pa oko re o fe pa oko re won ni ma jele la fe fun je gbaba fun oko le re oko to fe sile oko e oko to ni yigi lori e e tele mi e ko mi speaker yen ki mo gbo won ara mi wa halli wa sali sil sil wa sali wa zin wa sun ana ba yo ba nabi o ni sofo wa andir wa bashir wa andir wa andir ofet o sa fe da mi pada ben ma kilo fa won eyan ma kilo fun santi loko o ni ma soro mo fi sabi ahan olohun o foro sabi ahan so fun wa Allah ti aba ni ododo ilayan ki se bi temi ododo lo la mi ben a ti an puro to gbe fe je yan iwo lo wa ri je loni iwo lo ri je ododo ile ni awa le ni abi won ni ododo ki ile ni emi le ni mo le yan ben olohun we ye wa wa anzir wa bashir wa bashir ma fun yan ni rodun nu pe nton se ida ba mo yi pada wa anzir ma kila fun yen pe nton se ni oko bo gbogbo en ton lohun ni yonu se ni kini gbogbo te ba tun ma se bi olundu koni so a koni so b omo na ni nti o ro mi lorun nu baba ko ro mi lorun pa pa na kiri nti o da kin si dake ben aya ja ni ben wastanir sir wazur wadumi nbe gba majele eyin obirin o se kini jama o gba majele obirin ajo da mi lo kilo gba
tade fe pa oko re lo da fun yin wa anwe lo ba gba o ba gba o ba fi so nje foko re oko re wa nje won jerora o wa tilekun o tilekun o wa fun lorun okay o ni je okay o ba ran oko won pe sanu mi ba n pe yan titi emi le wa bo emi bo la roko allah lo ba lo bi ti a ti promise ye oloya o ti da re bayi mo fe je first lady first lady olori po gbon abi wo yawo ya emi ni kin fi o je first lady iwo to le pa oko to fi o sile lo ni pa emi lasan lasan ni pa mi o ri pe okunrin ni ogbon e to le da oko to fi sile ni da wa le abi baba omo re o da ka to iwo to ti e le jere e pa to fi ku on tani to ba rogun to je yo pa o yo pa o bo ni lo ba buru oso ye to ku ni banki fun ogbe phone fun mi abi o ri feel ye owo re leti e mo re nwa yo da fun o eyi nte wa baje ju obirin wa lase si atm e nwa n gbowo iwo na ngba but then a lati farm 50,000 ye 100 ye o tin gba ju o ni gbangbe mi ara adugo o se ofo ba o ala ti me fa ro tele 500 250 800 o ni ye banki ya ko le gbe moto ese le sare wa wa ba ashir wa stanir sir wa zur wa dumi lo ba pe ni ogbe kolu mo kolu kolu o si wa fokan ton mi gbogbo aye re lo wa so fun yan yan ko wa si bi ti ori ode o ti e wa se po die o ni fun bi ejo o laje si rada rada re po abi ani mo ti bo kan mi da maje mu un ni ma fi nkan kan pa mo fun o ah de re eni to fi nkan pa mo fun o fi mewa pa mo fun o obirin o ko odun to mi ni ba ti so tin yagbe ibi to fi oro pa mo si ko dede be so so fa ki oko olomo ninu ti mo ri ti se riri aye to soju mi satan ben leni ten se ko ma lo oko si n park bayi iyawo si gbe omo fu odun to mo ni so fun oni o len to ni omo loko re park la ta amani li unsa zaman nile naka kula o okoro opo yawo ma wala o won jo dan ko won jo dan ko won jo gbomo lo o wo ran to igba canopy o wo ni ran to fi pa malu ti awon afa fi de igba dj igba dj se na si na koko ni se lo la ta amani li unsa zamanaka kullahu oko gba kanobi lodo mo buruku ya o ma wala o halafati amina takdhibu ah ah soro seku so seku o ti le soro ju ogbo odori obi jeje enu yo enu re wa nyo bi la yo ah ah won le ti fo kan la bayi yo ma jo ni bi apere oh basket basket mode lo ma tin to bi se n foro ni pako ni yin mu ko sori bu o da ti ejo ko sirun la ta amani li unsa zamanaka kullahu ye ki mo fe so lale to bi ki ojo kan ni te gbadun mi beni nitori ore wa ibadan na ti wa ba mi gbo wa si beni mun de be lo la pelu ogo lo inshallah ya o ma wala o ego ijoba lojo ko halafat yamina takribu godo se yin makinde seroko eleyi ti oleleketa 2015 tutun na lora fun mi odun meji sisin tutun o tun gbe mi wa loni to gbe mi wa leni ona mo gbe joba won subu amen won tin se ami ti dole la ta amani le unsa
زمانك كله بلا البركة تا يجدي يوما ولو حلفت يمين تكذب أزوان جي كني ياني أولوني أنكوني مفيد بيو قولي لولا يوري مولا تيري أكاروكم لا تأمن الأنفاء أنكوني كني زمانك كله توبا دي لارو لارو أنيان تفوروني iwoto bere rin laago mejo aro gba to ba ibe to foru rin ile o ti subo ile o ti su eyin te ke o tan se radarada radarada te mojuto n te wa se laye gangan afita afita radarada radarada ka fo lo joko te tin din aka n wa ni ah afa e ma ka je eyin wa ni je ti le fi su e ba lodo ye ni don kono ye n ba nku gugu e e ma ma ba ka ojo aye o ti koja kariye da se pataki ben bo lo se posu re to fi le ba to ba ba bo lo se fi se nkan e wa wo ojo ri oba lohu e to ti bere rajo ti pe bo lo wije ya o ma wa la o maryam naam ka bo si bi oro maryam a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم واذكر في الكتاب مريم وصفي مريم بي سبي با سبي اي بكو بن بي زكريا بو سي غباتو بو سي غباتو تورون او بيما بن تو افولا مريم تورو او في تورو تونا پارا سي كيني پارا بيما Mariam wa ndagba e ma tele mi na to wa ti pa iwo nlo lenu o wa domo odun mesan domo odun mesan odun mesan ni tin gba awe idaji odun Allah yo gba awe losan yo yan na fida loru idaji odun e ma tun idaji odun to ba gba awe ojo kan yo simi ojo kan awe ojo kan yo simi ojo keji bo se bi se ma gba nu bi se ma gba nu amo ko si oru ti yan na fila wa dhikr في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا بابا ولفا اللهم موجودوا وذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا إنو لي إن مريم هو بلوا كي جاد رارا كي جاد توري يا رتي جولة فلو الله نبي جاسي بسي أبا كوسي كسر في كوكي أغانا ما في كون هو على بيبا ما قدر كي جاد جاد أما بتويا أنتي موبين جاد هو أديبا أديبا هو قدر بلاغا Hmm. Wa pada deni okunrin. Deni okunrin. To wa ti wa ni ko fe ri nti ma wa lo so sufobi. Ben. Yo vacate masalasi. Yo ko lo. Bo ni ma ko lo. Ah ah. Ile yawo Zakariya ni ma ko lo. Allah. Wa likur fil kitabi Maryama. Ibe ni o wa ti pare alada re. Ti pare e. To ba pari yo wa we to ba we to yo tu para sinu masalasi yo tu para si be idun tabadhat min ahliha makana sharqiya idun tabadhat naam nigba ti maryam yera kini min ahliha fa won ara iye awon iye o ti ri nkan ti o fi yera o wa yera o fe lo se mara makana sarkiya si aye kan to wa ni mashiriku won aye yen side ibi ti an kole si ibi to run ti ma yo ibe lo lo amọ jọ na ko si ru lewe le bayi koko ni a ma sapa mo si bi ki won fi ma se kini awa na ba laye
to ba lo to le tin gba na o fe rin lati bi de ile okan ko to ri bi to duro si gbogbo lewe en ku le ni ma wa e wa ran gende mu wa fo so bodi ba mu wa ho ola ji o to ba ko te ti si pa ni jo na o wa fe lo se mara nigba to lo o wa lagbe o fo lagbe ba obirin gboro lojuti ben obirin tin wa iwaju ta okada wa tana oni ko ni ye ko ni da fun o ton we ni ta abi ejo gunra se ko pa na ni koko sikoto abi fatakhadhat min dunihim hijaba o wa mu nkan fi cover ara re tori ko fe we ko fe ki won ma ri oho oho ile yin riri kuri lo le nsi wa gbogbo odo ojududun ni o fe pa won won ti ri nti ti won fi buru abi ti won na ranju won ranju won o ba ti robi nkan si o o gboro gbe yan lokada e accident to robi lo ma wo bi e gbe o jabo to ro weyin afi se Allah koma ya lo be balo ko ya yo ba ya orobin dori yo ma yo gere ti mo orobin dori nu bi nsun kon lo to ba orobin yo ke bu eni lojiji ni jama na o fi nkan o fi koko bu ara re o fi bu ara re hijab egbo a ha'il nkan ta fi cover nkan to je gaga tan tin bo lokun o fi ni ri o bi gba ta ba mo ta demarcate nkan ta se bayi tan tin bo ri ni o wa fi koko bo ra re tori po fe we oho lo fe wa o wa sapamo obirin e ma sapamo ki lo te sapamo mo ni sin sapamo mo ki lo de e dakun abi فَأَرْسَلْنَا إِلَيْهَا رُوحَنَا ọlọla wa ran mi emi mimo wa si jibrilu ni nje emi mimo ben o ni nje be awa ran si aran si aran si tani mariam egba o ti wo e ti wo so jibrilu ba de fatamathala laha بشرا سويا اما جبريل كو بي ملائكه بي ايان لو وا بي ايان لو وا بي ايان كو سيري بي ملائكه اي تو وو كوني قالت اني اعوذ بالرحمن منك ان كنت تتقيا ان كنت تتقيا مريم بو سي ري بي بو سي ري جبريل كان دي او كان دي اوكرين ني واجو ا او كان فو ابو ايا او اكاكو با ايي او كاكو اي كاكو ما ان باتيري ني بن ا داكو ايي اون ريسيت با ايو ني Ben. Bi gba ti o tan kan, ti o tan kan ti na. Ben. In ran. Ben. Inni a'udhu birrahman minka. Seri no. In kunta taqiyan. Ah ah. Bo se ni ko di eyan. O ni mo se sato. Ha, won gbon. Won gbon. Ha. Okunrin ti ri oho mi. O lero ko ti gopa mo ti pe. Bo ti ri bo se mu Yeah, asoko le nbe nu boyi. Ha, o ti ri oho mi. A se oho yin to ba ile o ye ke ma sukun ni. Ben. E ka si ri yin ko ma. E ka ko ma. E ma wo so fun tan fun di. E ma mi bi fele le lo titi. E ma mi. A mi yaya kalu. Saka saka bi di ya nya. Keke to ba je ologun. Inni a'udhu birrahman minka. كنت تقيا حياؤك من الله وحياؤك من الناس وحياؤك من نفسك الاستحياء
eyan gboro nitiju baba nitiju tiju olodun to da ona olodun to fine to do yayi to fun olewa o straight lobirin o marinrin o ma ko se bona ba ni ogun kilo se fun tote bi gi kongolu abi kongolu awon ana re mo ro wijere قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا. تماني نعم. نعم. إبي أبارو دينماك ben ba to musuku to fi po ya'ishu limarihu mastahaya bi khairin tin ba ile ni siju yo ma gba ye rorun yo ma gba ye rorun maryam maryam now won eru are wa ngba eru ba emi ra ni pe sokunrin o ti ri mi se ko ti raya mi se ko ti raya mi se ko ti ritan mi aya ti wo ya to send e to ya to send e to send e sokunrin o ni feel e feel e eru wo lo wa mi aya kaya omo wo ni o muru e ti la lubarika aya bu ya ye ye aya ti o laye ni abi ko le kayo okunrin to fok aya to ti denu kole eh kini je ba kalat o se soju furu ye ki o ko soro inni a'udhu birahmani minka egbo naam o wa na okunrin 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 owo mi debi mo folon se so lodo re mo suma mo folon mo suma mi tori olodun allah in kunta takiya to ba je to beru olodun mo te touch mi at all akoko ojo to kunrin mo na lo fokan very useless allah opo very very opo opo ah ah opo opo gan ah ah قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا داكو أما تاني يو سيني ري سوى بنو أكولا تلو يو ري بل تلو باتي باتي قامو داكو بولا سنو رسونو أكولا بولا سنو بلي لنو to fi loyun nu oko nu mato nu le akoku eh bo le se se abi bo le sun si nbe bo le sun si ah maryam lo ja ke o debe maryam ben o ni olohun o ni so mi lowo amakunrin so mi ni banke e gba mi ara adugo e gba mi o ti o ba lo wole ba okunrin ni jo obinrin ni jo yo ke ni yo ke kilo ni te ke ma ke ke qalat inni a'udhu birahmani minka kunta taqiya agboru ejo be be ban kiri oja nigba kan baba olodun se le ti sumo jale ben ile yin sumo jale o sumo be ban kiri oja bayi lomoge omoge igba na lomoge sansan ben omoge ti aye kebu ti n ba yawon kiri oja ben yato se ti yayin kiri oja fun inisin o ku be ti jere ale ben te ba fo to omo nigba na to ba gba bayi pe o si lo nikan ta ma ko ngba na ama ni ko fun yin ben e ni ko akan akan ni olori ale ebi o le poma kalat inni a'udhu birahmani minka tuba bo tun gbowo tan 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 tan
Call me. Lara Vesiva. Kola wo ko ka ile lubo o ti ko sibe o ko Allah nta ma ri o sinu ko wa da ke mo la taaro ara re tuka ara re wa tuka asoro de bi nto fe lami leka na قال انما انا رسول ربك هو ني وا وا امي تو ري او وا كا اوما او تي تو هلو اولوجي سي اولون ني مو جي اولوجي سي اولون ني مي اها لي ابلك غلام زكيا اولون ني كي وا فون اولوما اوموكنرين اوموكنرين اومو تي او مو كانغا koni ni baba Allah omo ti oni ni baba lo bi ha ejuko mo yanju won bo lo wi qalat anna yakunu li gulam oribo ni se bi mo baba na ewo omo to fora re mo be ewo omo ti o se rarun o wa loyun ti oni baba ti oni baba ha oju mo ri amuri oni ese ese boni ti bimo bo mo se fe bi won okunrin wala mu yamsasini basharun okunrin o fo kan mi lari okunrin o fo kan mi lari e gbo na maryam albatul to bi mo takunrin ogori e walam akobagiya emi si si alagbere egbo na obirin e kenu re o gba pe ko le ji oko e loru pe ka pe lelomi sun mi leyin re ri ko ri bayi fun mi o ye ko le bade be o ye ko le bade be omo daada ni an iyan daada ni an be ni abe se iyan daada iyan daada ni kilo ta yin lo wa soro nisin ti mo si gbija yin lataro oko ni se se iyan daada ni oko ni jema na maryam won so pe ti se mi se zaniya emi se nisin na emi salagbere fo ni bo ni kin pe mo ti ro mo abi dakun student ni e omo keji to wo nile ni won se mo le yin wo ma iwe lo wa ka omo lo nto ti ba lo leyo gbo mo kale won wo bi omo ge o ti sabi amo be le yo kunrin e ti si adele bo fe gbogbo number te n gba number aboyun mo ro jan gbo mo lomo fun o ehe na qala kadhaliki qala rabb buki huwa alayya hayyinu bolo ti sonu ke si famo si olara yi alayya hayyin o ro mi lorun pupo o ro mi lorun layyin un to rorun ni because un sese ma se ru e allah wali najalahu ayatan lin nasi wa rahmatan minna omo to fe bi to fe bi ko le ba je ami fawon eyan pe aseyan le bi mo lai ni baba allah ti won si gori ye ko wa le je ike fawon eyan yo ma laju afoju yo ma ji oku yo ma wu adete yo ma se bayi pe omo ike lo fa wa je laye lolorun fi fe ko wa ni ona ara wa kana amran maqdiya
jibrilu ni maro mi lejo maro mi lejo o tin so fun to sealed olorun ti pari e ko le yi pada mo bo se bi omo nu ben ko soro lori e mo fahama latihu lo ba loyun lo ba loyun se ri bo se fe atagun si da bayi dede bi ni atagun gba iwara re o kan lo si bi ile omo re straight ni lo ba di omo o do omo won le bere lowo re lolo wa ta fi loyun re sigba ta fi bi wakati mesan ni ani kilo jojo wakati mesan na wakati kokan duro fun ojo osu kokan osu kokan osu mesan ta fi bi ma ben wakati mesan wakati kokan duro fun osu kokan osu kokan oya fa un tabadati bihi makana qaswiya pelu yin to ni ni ba nsa lo nsa lo ko le wolu mo ben pe ba se toju ba ti ko e ko le wolu ben ti o mo ba loyun nigba o oro ti won yi pade nu le ben ko ni le je sure ma je araje gunrun oyoge oyoge sure so mo nu oloyin kindirin oyin wo ne fi nse kini nisin faari ni ben faari ni o wa to won o laso to se pon mo tirin tirin na ni wa lo mara ben omo ma se pe ko ni da fun o ki lo bi mi fun gba to ni pon mi daada abi e je farabale e gbo be ba ti ready e mo je re yin be ba se tan e mo se tan e mo se tan ko dabi ti jan ben bo lo wi fa aja ahali ma khadu ila jiz'in nakhlati egbo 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 e tun gbo mi egbo mi mo jama na nwa nsa lo nsa lo tori owo oro le male nlo lo we koni fe keyin ori oni tiju ben aro bi owo iya le ta lo bi mo wa nsa lo ko le wale mo ko le wale mo te ba ro mo to ni tiju ti nkan ba se yo konu lu ni ben ko ni duo ko ni duo o wa sa lo pe tani kin foju jo mo roju ti zakaria mo roju ti baba mi mo roju ti ya mi ya mi bo ni kin wi iwo mo ti an mu lo le so ye ko le ni gboro ofa mo abi won to ti bara yin lo ko je ti an ya o pelu mo mu gari lowo mo mu gari ti an ya o ti an fi o sori ategun iwo na lo to an wo sokoto si bere idi idi eni fo eh se se pa paro mo o puro mo iwo ti an so adie mo lorun adie to gbe ateran eh oku eran to te gbe ko olorun te je nse sin lara so re gbugbe da to ba ti le won ri ko ye ko le wolu mo abi ele won ti ise won pe puro mo yana pe e won pe bo to ti wa su loko loko an wa ni o gbe ru na wa na ni na kuna ina fa ai ba tan so ni isu na wa yo lokan isu isu ah mi nbe ta fe ki o binu ni se ni ki le se to se ni kokoroko itume ni pe o ti ji adie ri ya ni ko ni da fu o to se ni ni be o ti gberan ri ni ni ko ni ye o to ro ti ye Now, nah. Demo down. Now, move a cookie. I live to Lami. Fa aja ahali mahadu ila gizain na holati. Do I send lot in salo? In salo. Oh no, no, what? Little of you cool. Allah. One Robbie. One Robbie. One Robbie. You Robbie, you are so far to what Debbie. Dabi, don't you ready? Hey, what? Don't you ready? Colonial geologist in Vocolodima. Wa wa mo ko re nti o gbe bi fun ah olorun ko se nti o gbe bi ko si eh qalati ya laitani mitu qabila hadha olorun mo se fun mi olorun o si pa mi ko todo ni to do ni ki lo to je nku esin ni bo ni kini mo ti ro mo wa kuntu nasiyam mansiya kuntu hakira mo wa deni yeye mo deni le bayi mansiya enta yo ni ran ti si dada mo ah emi omo ti mo ti lo ko nu lu ati to ba se nti o da kai to bo wi bara re bi ah o se si
eja ile en tun sakonu ni iwo tan ti gba mo ko ji okada be to ji bata ko mo sala si ji mo mo ni mo ji je tin jana si lo be o daru njo na ni oni ha o le po la isa mo do mo pa abi jo te ko ti go school mo ni baba o wa foju po ko ah o yo sino wo ko ba ta mi ni Allahu akbar mo fe so kale ke kan si fanada min tahtiha alla tahzani nibi to wa to wa be na npa wo mo na npe pe mo banu je Khadija ala rabbuki tahataki sariya koro mi ti o fi se mara kori so ni bi ese re ni bo ti wa omi o mo sun omi sin sun loju ese Allah omi lo ko mo to iwe omo re to re je nbe la ro mo Allah wa huzi ilayki bi jiz'in nakhlati baba obi omo tan inu wa nta inu nta wa ni wo Olorun Olorun kini je ebi ma de Olorun ni igi dabidu to ti re ri fa mara ko mi oni ki mi kini ki mi ko lo nje lori mi ani o mi se bo se no si bayi o si ruwe wa loju ese Allah Olorun ni mi o mi le keji o leso mi le keta eso ba pon ni ba njabo dabidu na lo je lo je tu saqitu alayki rutaban janiya unti mo fe bi me ba le down na kilo ni tolo ni ko fese jele ko mi o to sun to wa ni mi igi dabidu ko to lewe lori se so yi ki mo to wa nbe na ola pe o mi tin wa kan gba na o fe fi se mara ni olo fe da laamu Allah pe je nfun olomi ama igi to ni ko mi a se ka to je ni ka to je ni o ألم تر أن الله قال لمريم كلو نتو فا ما جي تو فا سي بوري جي يو كورو كان لنو ري وهذي إليك أولي يو دافو أولي فالون واكا مون سينسا تارا لا إله إلا الله هي باري مي ني انا باجين في وو ابادان بادا لالي انا gbogbo ago mẹsan abọ mo wa leko mo se pari wasi ni bẹẹ wallahi wa ozi se nigba ti fi de o te awon na na fi mi sibe bẹẹ ti fi de be bayi enu mi ti ko onje Allah ilayki jiz'ata saqatir rutab mo nsi se bẹẹ so eru ba mi lati lo to da because yo mo mi lowo nti mo si se fun ni wallahi ka bo ni yan jale le ru mo ba mo se se kilo tan kaduki ami abi tele mi ka lo ki won wa lo da mu alam tara anna allah qala li maryam mi la jo gba we ni pa wo la ro losan lale to lo ba ni mo ki oku se emi le se ton je mo le en ti o ba le se be ko le jere be allah say o ma sise amije ma bru ma bru ko sise ben do ti se ba po bayi onu mo ko ni mo ya ben fura re ni ma lagun bo ro wi alam tara anna allah qala limaryam gbogbo won o le janasi mo la asheru kini o son lele ni ansi nu ba so tun se wa si lo ben wallahi ago meje koja die ben bo lo wi alam tara anna allah soki ibi ta ti naro lo ranu baba ki lo se wo odo to fe ma je to fe se afi ko ma na wo ke bi were o wa lenu ko ni sara iwo na alubara ben sara lo fe ma je o fe ku se no lenu ona odo ni sara ti ese die ki won ran olowo o se npa won tun won fun empowerment won fun olokada o ta o to ta o lo fun fe sise ah ta lo wa wa o ti sise lorun mo wa nawo laye ni
ndo ko si ebi ni opo ku ami ati o be je ko si se te fe ko sa ko te la ni ni ma ran so emi adiyeye emi o ran so e wa fe ko se n te si gbokan leun won ni ki ka meter meter da tete ma ku be ni un ka fo meter un ka o iro te n pa fun yin iro ni o emi ni o ka meter one ton all the papers kan yin one ton yo si o ibere akoko eleyi ene kan bere latori ategun ko si ntosi oni aja sinsin palo dog aja kekere se yen le ma sinu le o le si aja o da pa e da pa o de se aja ni aja nje na na oni iyawo egbon eh oku a oko ku oko ti oko wa fi le ati ile won fi le le fun iyawo pelu awon mo eh awon gba oko lowo e atawon dukia mi o wa ni lara awon aburo oko lohun si wa oni wa n ka nla pelu bon se gba ati bi obirin se nda awon nigba ti o si oko lowo re mo eh o wa ni ogbon o lo n le da to n fi le gbe oko mi fun iru obirin to ba loko mi ra fun to ba loko mi ko lesi area court bi don ti bo gbe to re ran ele bi re pe obirin tin dana ni osan ramadan boya na sinu eh o wa ni se o le taste oh le taste e en edake en tori kini o sase ma da to ba ton taste e o yi awa no o wa mo yo to le do rise o mo yo to le do obe njo to tin dana bo o le manada bo ko ti yo di koko Fa ntese la wa fa to wa le
Ẹ fara balẹ̀, oyè ìpín àpò káàkiri,